We have 3 corpses here at the back of this hillocks. We are informed that there are 2 more here in Lamurde, and ALF Yorùbá TV. Elédùmarè yóò kò fi àánú rẹ̀ gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bára wa yìí. Àyànfẹ́ mọ̀ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé òun. Àmọ́ kó tó di àsìkò náà, jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lù ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká kọ́ gbé láti ọ̀dọ̀ Sheikh Gumi o. Aburú tó ń bẹ nínú ìjà àwọn akẹ́kọ̀ọ́ gbé kò tó aburú tó ń bẹ nínú ìfẹ̀mí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣòfò. Ẹ dúnàdúrà pẹ̀lú àwọn agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n lè dẹ́kun à ń ṣekú pa àwọn ọmọ ogun ilẹ̀ yìí. Sheikh Gumi ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Irú èwo tún lè yí o, àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà yìnbọn pa àwọn obìnrin tó ń ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Adamawa. 9 ló ti jáde láyé báyìí nígbà tí 50 ó lé tó sì wà ní ilé ìwòsàn. Àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá ti buwọ́lu ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kó àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ orílẹ̀-èdè Benin Republic látàrí bọ́sẹ̀ dúnkòkò mọ́ ìjọba àwarawa lórílẹ̀-èdè ọ̀hún. Àwọn agbébọn náà tún ṣe ìkọlù sáwọn olùgbé ìpínlẹ̀ Zamfara, wọ́n sì ṣekú pa gbajúmọ̀ inú ìlú, ọ̀pọ̀ sì farapa nínú ìkọlù tuntun náà. Arábìnrin kan rèé tó ń sọ ìrírí rẹ̀ láti fi kọ́ àwọn ènìyàn lẹ́kọ̀ọ́ nípa àwọn oníjìbìtì ìpínlẹ̀ Èkó, ètò ń pè ní One Chance. Tó bá dásìkò á ṣàfihàn fọ́nrán tiẹ̀ náà. Nínú ẹ̀kọ́ mìíràn tá a tún kọ́ fún ti àsìkò yìí ni ti àwọn oníjìbìtì orí ayélujára tán áàkì àkáǹtì àwọn ènìyàn tó sì fi gbowó lọ́wọ́ ará, ojúlùmọ̀ àti mọ̀lẹ́bí. Á ṣàlàyé tiẹ̀ náà tó bá dásìkò. Ǹjẹ́ àkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti ń mú ìròyìn náà wá lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba bí mo ṣe tàwa náà kó àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa náà lárígbà alùyìn lọ́gbọ̀ ẹnu ẹ̀ṣẹ̀ púpọ̀. Kókó oníròyìn lẹ ti gbọ́ ìlàtẹ̀nu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù tájọ máa pẹ̀ kẹ́lù o. Aburú tó ń bẹ nínú ìjà àwọn akẹ́kọ̀ọ́ gbé ní orílẹ̀-èdè Nàìjíríà kò tó aburú tó ń bẹ nínú ìfẹ̀mí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣòfò. Ẹ dúnàdúrà pẹ̀lú àwọn agbébọn lórílẹ̀-èdè Nàìjíríà kan dẹ́kun àṣekúpa àwọn ọmọ ogun ilẹ̀ yìí. Sheikh Gumi ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Gbajúmọ̀ àfa ilẹ̀ Àríwá ti ṣẹlẹ̀ Haúsá Sheikh Ahmadu Gumi oní ọmọ ní ìtàkùrọ̀sọ yìí lójúmọ́ mọ́wọ́n BBC Hausa ní èní ti ṣe ọjọ́ 9 nínú oṣù kejìlá ọdún tá a wà nínú rẹ̀ yìí, níbi tá ti ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀. Ibẹ̀ ló ti ṣe ní àlẹ́ wípé ṣe má parọ́ tàn yín jẹ, ṣe rí aburú tí ń bẹ nínú àwọn tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Aburú ni lóòótọ́ o, ṣùgbọ́n a lè fi wé èyí tó fi ń ka àwọn ọmọ ogun lẹ̀ yìí pẹ̀lú bá ṣe ń fi ẹ̀mí wọn ṣòfò tó sì ń ṣe bẹ́ẹ̀ ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ lọ́nà tí ò bá ojú mu tó. Oní tó lè gba ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà nímọ̀ràn lé lórí oníká dúnàdúrà pẹ̀lú àwọn agbébọn yìí. Oní òfojú hàn gbangba nínú Kùránì kò sí àtakò nípa lè dúnàdúrà pẹ̀lú àwọn agbébọn, bẹ́ẹ̀ ni ìwé mímọ́ ti Bíbélì kò takò. Ó ní fún ìdí èyí a gbọ́dọ̀ dẹ́kun aburú tó fi ń ka àwọn ọmọ ogun lẹ̀ yìí lórí bó ṣe ń fi ẹ̀mí wọn ṣòfò. Fún ìdí èyí ẹ dúnàdúrà pẹ̀lú wọn o. Ó ní ẹ dúnàdúrà pẹ̀lú wọn. Ó tún ṣe àpẹẹrẹ nípa ìkọlù táwọn agbébọn ṣe sí ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Kebbi. Ó ní wọn ò ṣekú pa àwọn ẹnikẹ́ni. Ó ní eléyìí aburú ni lóòótọ́, ṣùgbọ́n a lè fi aburú rẹ̀ wé ti àwọn ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n ṣekú pa. Fún ìdí èyí a gbọ́dọ̀ dúnàdúrà pẹ̀lú àwọn agbébọn. Sheikh Gumi ló tún ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Irú èwo tún lè yí o, àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà yìnbọn pa àwọn obìnrin tó ń ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Adamawa. 9 ló ti jáde láyé báyìí nígbà tí 50 ń bẹ nílé ìwòsàn. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ pé àwọn obìnrin tó ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ní ìjọba ìbílẹ̀ Lamude tí ń ṣe ìpínlẹ̀ Adamawa, 9 nínú wọn ló ti gbé ìkúrújẹ lọ́wọ́ ẹbọra báyìí. Ìṣẹ̀lẹ̀ láabi náà wáyé lánàá tí ń ṣe ọjọ́ 8 oṣù kejìlá ọdún tá a wà yìí, lásìkò tí wọ́n ṣe náà lẹ̀ wípé àwọn obìnrin abilékọ àti ọ̀dọ́langba láwọn obìnrin ni wọ́n ṣe ìfẹ̀hónúhàn èyí tó ṣe dédé àsìkò tí ẹni tó jẹ́ ọ̀gágun fún ikọ̀ ọmọ ogun 23 brigade ní Yola tí ń ṣe ìpínlẹ̀ Adamawa ọ̀hún táwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ sin
ọ̀gágun náà tí wọ́n ń sin lọ èyún ọ̀gágun Amechi Agu tí wọ́n sin ọ̀gágun náà lọ ó ní wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn obìnrin ọ̀hún wọ́n gbégi dé òpópónà tó yẹ kí ọ̀gágun ọ̀hún gbà kọjá ètò mú kí àwọn ọmọ ogun lẹ̀ yìí kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣínà bọ́bọ́lẹ̀ tó sì ṣekú pa obìnrin 9 nínú àwọn olùfẹ̀hónú ọ̀hún nígbà tí wọ́n ní wọ́n ti gbé àwọn 23 lọ sí ilé ìwòsàn tó pè ní Numan nígbà tí wọ́n sì ní àwọn 28 náà bẹ ní ilé ìwòsàn ti Yola ní ìpínlẹ̀ Adamawa ọ̀hún gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èrè oko ilé àti àwọn ohun ọ̀sìn tó fi mọ́ àwọn nǹkan míì làwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ni wọ́n tún ṣe ìkọlù sí tí wọ́n ṣe kú pa àwọn tó sì tún bá ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bàá jẹ́ ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀ tó fa yánpọnyánni náà ó ní wọ́n ṣe ní àlẹ́ wípé níṣe ni àwọn obìnrin tán ṣe ìfẹ́ náà ọ̀hún nánà ti ń gbìyànjú láti lọ́ọ́ lè sọ iná sí sẹkítẹ́rìàtì ti ìjọba ìbílẹ̀ Làmúdè yìí ní ìpínlẹ̀ Yola wọn lélẹ̀ ló mú kí àwọn ọmọ ogun ilẹ̀ yìí kí wọ́n ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti dènà ìkọlù tí àwọn olùfẹ̀hónú ọ̀hún tí wọ́n fẹ́ ṣe àlàyé lé ló jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ fún ikọ̀ ọmọ ogun 23 brigade ní Yola èyàn Captain Olúṣẹ́gun Abídóyè nígbà tí ó sì máa tẹ̀síwájú ó ní kì í ṣe wípé àwọn ọmọ ogun lẹ̀ yìí wọ́n ṣekú pa ẹnikẹ́ni o lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe ìfẹ̀hónú ọ̀hún wọ́n kàn dènà àti wọ́n lè jẹ́ kí wọ́n lọ bá nǹkan tó jẹ́ ti ìjọba jẹ́ oní tó ṣẹlẹ̀ kí ìròyìn tó sì jáde yìí wípé kì í ṣe òtítọ́ àmọ́ o níṣe ni àwọn olùgbé inú ìlú náà fìdí ìròyìn náà múlẹ̀ wípé ìbọn tí wọ́n yìn ló ṣekú pa ènìyàn 9 lára àwọn tó ń ṣe ìfẹ̀hónú náà nínú ìtẹ́ẹ̀rí àwọn òkú wọn nínú mọ̀ọ́máwòrán yìí. Àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin àgbà ti buwọ́lu ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kó àwọn ọmọ ogun ilẹ̀ yìí lọ sórílẹ̀-èdè Benin Republic látàrí wọ́n ṣe dúnkòokò mọ́ ìjọba àwarawa lórílẹ̀-èdè ọ̀hún. Lẹ́ni ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kọ ìwé náà ránṣẹ́ sí àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá wípé pẹ̀lú bó ṣe wà lábẹ́ òfin òun fẹ́ yọ̀ǹda àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè Benin Republic láti lọ́ọ́ rí mójútó áwọ̀ tí ń ṣẹlẹ̀ nípa báwọn ọmọ ogun orílẹ̀-èdè náà bó ṣe ń gbìyànjú àti dìtẹ̀ gba ìjọba àwarawa lọ́wọ́ ìjọba tó wà níbẹ̀ láti máa lo ìjọba ológun níṣe ni àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà l'Àbújá ni wọ́n tètè ṣe ọ̀rọ̀ náà ní kánkànkán tí wọ́n sì ní omi gbóná gbọ́dọ̀ pẹ́ lẹ́nu bẹ́ẹ̀ lọ́wọ́ ní pẹ́ ní sáà kéèké wọ́n ti buwọ́lu ìgbésẹ̀ táàrẹ Bọ́lá Ahmed Tinubu gbé ọ̀hún torí pọ́n ló wà nínú lábẹ́ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè àgbáláyé ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọnú lé báyìí. President of the Senate, distinguished Senate President, requests for the consent of the Senate for the deployment of Nigerian troops to the Republic of Benin for peace mission. Pursuant to Section 5, Subsection 5, Part 2 of the Constitution of the Federal Republic of Nigeria 1999 as amended, I seek further to consultation with the National Defense Council, the consent of the Senate for the deployment of Nigerian troops to the Republic of Benin. This request is made further to a request received from the government of Benin Republic for the exceptional and immediate provision of. Ẹ káàbọ̀ padà ìròyìn tẹ̀ síwájú àwọn agbébọn tó ṣe ìkọlù sáwọn olùgbé ìpínlẹ̀ Zamfara wọ́n sì ṣekú pa gbajúmọ̀ inú ìlú ọ̀pọ̀ ló sì ṣe bẹ́ẹ̀ tó tún farapa. Nínú ìlú tó pè ní Bakura ní ìjọba ìbílẹ̀ Bakura yìí tí ń ṣe ìpínlẹ̀ Zamfara nìṣẹ̀lẹ̀ láabi náà ti wáyé lánàá ọjọ́ 8 inú oṣù kejìlá ọdún tá a wà yìí pẹ̀lú bẹ́sẹ̀ ní àwọn agbébọn náà wọnú ìlú náà wá lọ́sàn-án gangan tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa gbajúmọ̀ inú ìlú tẹ́pẹ́ orúkọ rẹ̀ ní Alhaji Kabiru Daketi tí wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tá tó ṣe wọ́n léṣe èyí wáyé láàrin ọ̀sẹ̀ kan síra wọn tí wọ́n ṣe ìkọlù sínú ìlú tẹ́pẹ́ ní Bakura yìí níbi tí wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn gbé títí di àkókò yìí àwọn tá jí gbé lọ́sẹ̀ tá a lò sẹ́yìn yìí wọn ò tí ì rí wọn gbà ó kó tó di páwọn oníṣẹ́ lábì yìí wọ́n tún padà wá sọ̀sẹ́ ṣe ìkọlù tuntun míì.
níbi tá a dé yìí a ní láti ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn fọ́nrán ibi tí arábìnrin kan tó sọ ìrírí rẹ̀ lórí bó ṣe jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn oníjìbìtì ìlú Èkó tó ń pè ní one chance lásìkò tí ó wọnú ọkọ̀ wọn. ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé tẹ́gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa bí arábìnrin ṣe sọ ìrírí rẹ̀ èyí tá a ní láti mójútó káyà ikọ̀ ojú lalákànfin sọrí pàtàkì jùlọ àwọn olùgbé ìpínlẹ̀ Èkó. So when I sat down at the front, the next thing, those guys, the conductor was shouting that, oh, I should use my seatbelt. I should use my seatbelt. Then he started shouting that, oh, I should put my phone inside my bag. That I should stop holding the phone in my hand. I should put my phone inside my bag. That I need to hold the seatbelt with my 2 hands, not 1 hand. So I should put the phone inside my bag. And me, I didn't want to put my phone inside my bag. So I kept it in between my laps. The next thing, he started shouting, Madam, I don't want wahala. I don't want wahala. Please put that phone inside your bag. Where is pressure coming from now? I mean, I just want to get to my destination because I'm already late. Okay, now, since I want to get to my destination, I have said, okay, let me put this thing inside my bag. I don't fuck up again. So I kept the phone inside my bag now. The next thing, as I was now trying to drag the seatbelt, the guy was dragging it back. He was telling me that, oh, the thing is too strong. It's too strong. All those ones, now distraction, no. They were just trying to distract me so I would not notice that they've already started stealing things from my bag. Maybe that's what they wanted me to do, yeah? I didn't know that these people, they've moved my phone. And after them, I wanted to go to the back. Immediately, I came down. Despite of immediately. Calm down. It did not end there. Immediately, I came down. Since it's a long bus, then I just noticed that something is off. Then I jumped inside the bus. I don't know how I did it, but then I jumped inside the bus. I threw my bag inside and then I jumped inside the bus. Immediately I jumped and I entered inside the bus. I sat down and I said, give my phone. nínú ẹ̀kọ́ míì tá a tún rí kọ́ fún ti àsìkò yìí lórí ìròyìn ní ti àwọn oníjìbìtì orí ayélujára ètò wọn ni wọ́n háàkì àkáǹtì àwọn ènìyàn láti fi gbowó lọ́wọ́ àwọn èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta Bright Edafe òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí ọgbọ́n táwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún tí wọ́n lò láti fi háàkì àkáǹtì WhatsApp àwọn ènìyàn tí wọ́n sì fi máa gba owó lọ́dọ̀ àwọn ojúlùmọ̀ àti ẹbí tó fi máa rá. èmi kọ́ ní ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ o àyànfẹ́ Elédùmarè ọlọ́ọ̀dán wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé pẹ̀lú bá ṣe bẹ́ẹ̀ mú ọ̀nà wá sórí ètò fún ti àsìkò yìí táfùwà mọ̀ ṣe bẹ́ẹ̀ sẹ́ni wá dédé síbi táàsì mọ́ kí ó ní ọbí pẹ̀ ṣe ọlọ́bẹ̀ ṣe ìtẹ́bá wa jẹ́ ẹkú àìbínú títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV ire àtayọ̀ láfi máa pàdé ẹjá ṣe sùúrù káwo fọ́nrán ọ̀hún dé parí kálẹ̀ rẹ̀ kọ̀ọ̀kan àti kejì mú bẹ́ẹ̀. How do we make sure accounts are not hacked? Our WhatsApp account is secured and protected. Oh, we may just say, oh, it's just WhatsApp. It's beyond that, because so many of your vulnerable contacts will be duped, will be scammed, simply because they are trying to help you, thinking that you are the one they're actually chatting with. Now, how do we know that our colleagues or friends' WhatsApp has been hacked? We'll just take a moment. I will go through some of the messages that you are likely going to receive. Okay, I'll be going through messages from 2 different persons whom their account was hacked some time ago. This one is saying, good morning, how was your night? And the person replied, fine dear, and you? The person who the hacker now said, I bless God. And the next message you are most likely to get is, please, I need your assistance on something. I can guarantee you that most time this person is asking for assistance, this number, even while they were your friend, while they were still in charge of their phone, they have never asked you for assistance most time. That's number 1 red flag. Then the reply is anything there. What is that? And this is the template. I am trying to send someone money with they will measure a particular amount and it's not going through. Please, can you help me send it to the person's account details? Please, I will send it back to you once my network comes up. This is another trick. Simply because by the time you send them the account, by the time they send you the account number, you would want to ask, oh, why are you not sending me your account number? They will give you this format. Now, this is another format. This person also said, I'm trying to send someone money. The money is not going through. Now, ironically, this person was actually chatting with me. So I took a screenshot. I now said, okay, send me the account. He now sent me a certain account number. The moment I said, I want to send this money to your account, I can only send this money to your account. He said,
He abused me. Let me not use the abusive words because this is a video that is going out. He abused me and deleted all the messages unknown to this particular person that has already screenshotted our chats. Now, what we do with this information is for us because we are still on the trail of this particular hacker. However, prevention, they say, is better than cure. I will go through and teach you all. I believe as this video is going, we are looking at it, and by the side, we will see a display on how to activate two-factor authentication on WhatsApp. Not just activating it. For those who may not be digitally inclined enough to activate it, just understand that the moment somebody message you and say, I need an assistant, I want to send money to somebody, and they sent you an account number that does not bear their name, don't send it. If they send you a PalmPay account, an OPay account, a MoneyPoint account, ALF Yoruba TV.